Jelaye gbogbo n to ba ro ko da laye gbogbo n to ba ro ko ni lola gbogbo n to ba ro ko ni larisiki lokiki gbogbo lokiki re ba ti to to je pe to ba jade ladugo re bi won ba ti fe laso ya ara wo fura re oni bale gbogbo iran kan daada to ba ro ko ni to ba ti so lohun be ofoni ko je wo lokiki e kan ju ni gbogbo agbaye to wa gbagbe olorun atanabi ofo ni gbogbo nkan to gbe wa nitori kankan to da mi loju pupo ni pe bi mo se josere ori itage na ki n wa ni iwon ba tolorun bu mi lokiki yi bo tin fa mi laso ya won nikan lo je mi logun abi ko je pe won ba ti pe mi fun film baye tin ba ti se won tin mo ma n bu ekun na ko je kun nikan na lo je mi logun tawon eyan ba ti ri mi kan sa ma bu erin pe igbere igbe lo de ki won na wa ma ke kan ma bu won lowo ko je won nikan lo jo logun to wa fi olorun atanabi re a je pe ofo lo gbe dani a je pe iya lo gbe dani ojo ti awon eyan ba ti ri e ton foju kun e ti won ton wa ri e ti won fi e ki esin e nkan ti se o o mo yi to kan ni itoro ron won ba ko ni bi mi pe Adedimeji film melo lo se ngba to wa laye ko si to kan lohun pelu gbogbo eyan moto melo lo ra ngba to nbe laye okiki to ni ni di film yen ile melo lo fi ko okun ọlọrun ẹyọ kan péré náà ni ó bí mi ibo ló ti bá islam ibo dẹ ló fílẹ sí ìgbà tó ń bọ wá tí n bá ti wá rí sí fọlọrun a jẹ pé rádàdà ní tó kù ẹyọ kan lèmi máa ń gbàdúrà bó bá kú ṣẹjú kan tí ń kú lójú ọ̀nà ìkọ́ lọ́mú mi kú lórí ayé torí kò sí nǹkan kan míì tá a tún fẹ́ lọ jábọ̀ fọlọrun bí ó ń ṣe lé gbogbo èèyàn kọ́ ni ó jókòó báwọn bàbá ti jókòó yìí gbogbo wa kọ ni o sọrọ báwọn bàbá ti ń sọrọ yìí àmọ iṣẹ tó o bá ń ṣe táwọn èèyàn bá ti mọ mú ẹ pé iṣẹ yìí ló ń ṣe à mo tara jẹ tó ń ṣe iná bí wọn ṣe ń ṣe tiẹ yìí má yàtọ à mo gbà fọlọ mo gbà fani mẹbi látara ẹ nǹkan ti ṣe. Sọlá ń dọ̀rọ̀ bí kárọ̀ bí lè sàtì àwọn yẹsí fún mi. Very impressive, very meaningful, and so much for insight. Alhaji Abdulateef Adedimeji Ẹ̀rí. Ẹ̀rí wọn ti ṣe wáàsí wọn ka ìka ayé àwọn láti ilẹ̀ níparí wọn sì tú ayé àkùrá nínú ọ̀rọ̀ náà kódà wọn kà déṣà nẹ́bí àmọ́ mẹ́nu tí wọ́n lòdì inú àdéṣì ní sàbúrà sàbúrà ni wọ́n lòdì. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ìbáná mi ti tóbi lọ́wọ́ wa tó lè rí. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح المحبوب والخاتم المصباح ناصر الحق بهاك ولا عد إلا صراطك المستقيم وعلى آله إياك بقدره وامتداء العظيم السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله. هيه. ما تقدر ما يكني روح أنا بروح ما بام. أنا ما تعبي. أما أكو مكي أرام. أبى توشى والي مسلمين. أبى توني كي رمضان يكوبا ولا يكوبا ولا. أبى توني كمال أبى تين باي. Wa ki ojiṣẹ́ ńlá Muhammad. Ẹni tó jẹ́ sí pé bí o bá sannabi ni. Ìsìláàmù tá à ń ṣe yìí gbogbo bó ti ń rọrùn fún wa yìí ó lè má rọrùn tó yìí. Annabi tó jẹ́ olùṣọ́pẹ́ gbogbo wa. Ọlọ́ mashallah ìbáwa kí Annabi. Àwọn àti àwọn aráalé rẹ̀ àwọn sahabi àti gbogbo àwa tá tẹ̀lé gbèsè rẹ̀ títí lọ́jọ́ ń gbé àkíyàn.
mo wa ki ikale awon jinko awon eni olorun tin be nkale osiri ori itagele mi pe awon ba gbe mic fun mi lagbo tawon afa wa mo so pe gbogbo ita ba wi awon baba to ni lan ti wa nkale olorun ja rin pe mo fi baba ote mo fi ki gbogbo kale ko wa sin ta fe wi nbi ko sin ka kata fe so eya kan pere na ni wi Muki wa ki wali samaatu shaykh Muhammad Nasir As-Salati Halqatu shaykh Shaykh al-Alqa Adhaba Allahu hayatahu Allah niya alafi ayyukmu Amin Aki wali fa ahlam wa sahlam wa marhaban bikum Ena kutiba babati njuku Eja setu pada kama walo sibi orotak bolo oki wale sheikh lukman tefutu me ba wono christian ba wale welcome we are welcome to christianity ba wale fun kokoro ile le fun moto but awa ama ti so fun ko so ya yin o ama awa to in bo wa be ni we want to go on interlude interlude now wa ni pe eyi ti o wa entertaining ti o tun wa educating ti o wa Islamic who is going to do that for us eni to ja si pe olohun da loju meta ke si se ti monafiki be fa lako wi pe o lo be fi star pe o lo be ba wa pe jile jile o ra be pe mu ka da mu lo wo to bo to ba n pe Abdulatif Adedimeji lo lere nikan to da ma nu le o ma nu le gangan ni o star wo le ri ti ma wa nta ti o tun ma fa camila yakum allah to jina ni salo e ri to mu se wa nda organic ni melo mi nda organic ba ti wa nta bi to mu ba ma ku ma yo ma wa se rada rada e wa ni camera di o lo ri rada rada organic ko ba ba organic ni Solaaty Ramadan wo ma sasalaju o ke ri bo ma de be ra wa se ba gbogbo ẹni ó kúra nísìnyí inú ẹ wá ń pàdé kí ṣe bá ṣe bá ní dúdú dẹ́yìn ẹ bá gbọ̀ wá alhaji Abdulatif Adedimeji láti wá lọ 2 to 3 minutes mo kàn fẹ́ gbọ́ yín ẹ má sọ̀rọ̀ ṣùgbọ́n àṣàkò ẹ má fà á bọ̀.